olóko adu aseyi sagbodu loruko lorun mu oba won da sara mi jara ra o awon ojo agidi ko ri mo na mo gbo bi mo ti wi aya re atawon mo re loran mi mu abi ayo kan re atawon ni oluwa ta loran ba fi fun awon lagbe mi lawe won ni alamu ke won ni baba to se fi gbadura fun baba akan to se e fi toro kan won lo ni tori lo pe solomo chairman solo ti international limited se ninu aye mi won ni wa ma se ke aya bi eni olaya laye ojo si won ni wa si tun toju omo bi eni a fi joye baba ewe won wa ni ki o ko logun eru o aya re atawon omo re won ni ki o bi oni wo fa ogbo won ni ki o bi ologun keke Charlie.